TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹrú tọmọ tèwe tàgbà ẹ má fi para. HITV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹrú tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànàkú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pacesetters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Ọjọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o, àti sáré àdópin aré, àmàtí jìyà àdópin ìyà o, àti súnsún àti kan ògiri, ó má di gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o bẹ́ẹ̀ ni o. Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró kálọ̀ dífá ọ̀run o. Láyé náà la ó wà, títà ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún àkọjá òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o. Ó di láéláé kan gbá, ó mà di láéláé kan gbá, Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o. Yé ẹ dìde dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sún wa kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀, bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ́ dúró gbọ̀n, kẹ́ dúró gbọ̀n, kẹ́ dúró gbọ̀n gbọ̀n gbọ̀n. Àtùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹgbẹ́, ọjọ́ ayọ̀ súnmọ́lé o. Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni, ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata. Ó dífá fún Yorùbá tí iṣẹ́ ọmọ bí a bá jí, a ó mẹ́ni tó fẹ́ràn ẹni. Bàbá Ògúndé kúkú ti rí sọ, ṣé lára ọmọ Yorùbá wà nínú àwọn tí wọ́n kó àwọn ológun lọ sílé Sunday Igboho láti lọ dábẹ̀rú. Kódà ó tó fẹnu ara rẹ̀ sọ, àṣírí rẹ̀ ti wá tú o, mo ti mọta ló jẹ́, bá gbé òkè mú ń bọ̀.
Ọ̀yọ́ Ìbàdàn Oǹdó Ìjẹ̀ṣà Ilé Ifẹ̀ o. Gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè. Àkúrẹ́ Ọ̀wọ̀ Ìkàrẹ́ Ẹ̀yìn Èkìtì ẹ gbóhùn ìpè o. Gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè. Ìbàràpá Ilé Ẹ̀gbádò Ẹ̀yìn Ọ̀ṣun ẹ gbóhùn ìpè o. Gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè. Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lísàbí. Gbọ́ ohùn alóore Odùduwà ló ń pè o. Ẹ̀yin ọmọ Yorùbá ọjọ́ ayọ̀ súnmọ́lé o. ní agbára Olódùmarè ọjọ́ ayọ̀ Yorùbá ti súnmọ́lé. ẹni tó bá wù kó fara mọ́ kí ọjọ́ ayọ̀ Yorùbá súnmọ́lé, ẹni tó bá sì wù kó lóun fẹ́ kí Yorùbá ó ṣẹrúkú. èyí tó dé mi lójú ni pé ní agbára Ọlọ́run Olódùmarè, àníṣe láìsí àní-àní, gbogbo ẹni tó sunkún lẹ̀ Yorùbá ó kù díẹ̀ ó kù ṣàṣà ká tó máa rẹ́rìn-ín. ọjọ́ ayọ̀ wa súnmọ́lé ní agbára Olódùmarè. eléyìí ni mo fi ṣèwọlé lónìí. mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, bẹ́ẹ̀ ni mo kí àgbàlagbà, mo kí gbogbo onílé àtàlejò, mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé. mo wá dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè ọba tó dá mi, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo, ọba tó mọ́ ọ̀sán tó ní kọ̀sán yìí máa jẹ́ ọ̀sán tó òòrùn yọ láàrin wákàtí 2 sí 3 sígbà tá a wà yìí. lòrùn wa bá tún wọlé, a ò ní gbáriwo nígbà tọ́lọ́run ó bá ká ọ̀sán kúrò tí ó sọ́dọ̀. ó ní túlídù láìla fi náírì wà túlídù náírà fi lè wà túrídù láhàyà mìíràn lè máyì tí wà túrídù máyì tá mìíràn láhàyì wà tàrùsùkú máa ń tàṣà ògùgọ́rì nìza. ọlọ́run lèmi lọ́lọ́run tí ó máa ń sọ ọ̀sán dòru, èmi ni mo sì máa ń sọ òru dọ̀sán. èmi ni mo máa ń yọ òkú kúrò lánú alààyè, mo sì máa ń yọ alààyè kúrò ní òkú. ọba ṣèyóhùn lèmi Ọlọ́run. bẹ́ẹ̀ ni ọba tó ní kọ̀sán máa jọ́sán báyìí, tàbá bá rí wákàtí 3 sí 4 sígbà tá a wà yìí tó ọ̀sán abá tó dòru lódì ká máa tanná ká tó ríran. tọ́ṣìláìtì tọ́lọ́run fún wa yìí òun là wá ń lò lójú ọ̀sán tá a fi ń rí kedere. mo dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè o, ó fún mi létí, ó ní máa gbọ́, ó fún ẹ̀yin náà létí, ó ní kẹ́ máa gbọ́ mi yé, ó fún mi lójú, ó ní máa ríran. ojú tó ní kó máa ríran fẹ́yìn náà lẹ fi rí mi kedere lé. Ọlọ́run Olódùmarè ó tún wá fún mi lẹ́nu, ó ní kọ́rọ̀ máa jábọ́ ń bẹ̀. èmi kàn lanu ni ọ̀rọ̀ ń bọ̀ o, mi ò mọbi tọ́rọ̀ tí ń bọ̀. Ọlọ́run nìkan ló mọbi tọ́rọ̀ ọ̀hún ti wà. tó Ọlọ́run dúpẹ́ tiẹ̀ náà, dúpẹ́ ẹ̀mí, dúpẹ́ jíjẹ, dúpẹ́ rírí mu. àwọn kan wà tí wọ́n ti wà nù sàárè, àwọn ò lè jẹ́ wọn ní mú mọ́, kódà bí lọ ní àbẹnú wọn. ìtó fi jíìpù lẹ̀ sílé wà nù wọn, ìtó fìyàwó tó jẹ́ pé ojojú gbèsè tó fílẹ̀ sáyé ó wà nù wọn. àwọn ọmọ tó jẹ́ pé kódà wọ́n mọ̀wé ju kíní dálẹ̀ lọ, ó fílẹ̀ sáàrin wọn, ó fílẹ̀ sílé ayé yìí lọ, ó wá kóhun nìkan ṣó nínú sàárè. Elédùà àti òwà ti ní kírú ẹ̀ ó tọ́ sí mi àti ẹ̀, ó jẹ́jẹ́ ká jọ dúpẹ́ fọlọ́run. bàbá Ọlọ́run ó ṣeun, mo dúpẹ́ tèmi wípé o sì ṣọ́ mi di àsìkò yìí. mo wá bẹ̀ Olódùmarè, ṣọ́ mi di àsìkò yìí lọ, jẹ́ ní ẹ̀mí gígùn, ṣe mí lálàáfíà ara. eléyìí ni màá fi ṣèwọlé lónìí. kí n tó máa bẹ́tò tòní lọ, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí fún ẹ̀yin tẹ́ ẹ bá ti tẹ̀ tẹ́lẹ̀, ẹ bá wa tẹ̀ ẹ́. bákan náà ni pé ẹ wo ibi tí wọ́n fi àmì aago sí, ẹ tẹ̀ yẹn náà. eléyìí ni wọ́n pè notification bell, aago tí máa ń ṣe alamí wípé a tó ti fi ètò síta lórí ètò Bàbá Gbàgede Ìmọ̀ TV. ẹ káàbọ̀ sórí BGI TV, a wà lórí Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Báyọ̀, a wà lórí Instagram Gbàgede Ìmọ̀ _22, bẹ́ẹ̀ náà la wà lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. tó fún gbogbo ẹni tó bá ní iṣẹ́ tó ní òwò, olóṣẹ́ ọwọ́ ni ẹni, oníṣòwò ńláńlá ni àbò oníṣòwò kéréje àbí ayẹyẹ lẹ́yìn tí ẹ fẹ́ ṣe, àbí ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ìkéde àbí ìkíni, bóyá fún ayẹyẹ oríire tẹ́nìkan ṣe kọjá, àbí ọmọ tuntun tọ́lọ̀ ń fẹ́ nìkan, ẹ wá fẹ́ ṣèkéde, ẹ fẹ́ ṣèkíni, ẹ̀yin ẹ sá kàn sí iléeṣẹ́ BGI TV Bàbá Gbàgede Ìmọ̀. kíákíá lábàáyín gbèsáyé. ṣé Yorùbá ní ẹ̀tà báyìí níta kọ mọ ẹranko tó tà. ẹ̀yin ẹ pè wá,
ẹ̀jẹ̀ abá yín gbé sáyè kẹ́ ẹ wá wo báwọn èèyàn ti máa bò yín wìtìwìtì. Ẹ káàbọ̀ sórí ètò yìí lẹ́ẹ̀kan sí. Ó yẹ ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Ẹjẹ́ àjọ tú ọkọ̀ tòní kájọ gbé sójú agbami. Ètò dá mi lójú ni pé lágbára Ọlọ́run èbúté ayọ̀ òun náà lájà sí. Ọbẹ̀ tá a jọ fẹ́ sè lónìí tá a gbé agbada rẹ̀ kaná yìí ọbẹ̀ aládùn ni ó jẹ́ á sì jọ jẹ ni. Ó yẹ máa bá mi ká lọ. Lánàá òde yìí mo fi fídíò kan síta tí a gbóhùn ọmọkùnrin kan tó ń fọ́n pùkùlà tínú rẹ̀ ń dùn kùlà wípé òun wà nínú àwọn tí wọ́n lọ sílé olóyè Sunday Igboho ní July 1st inú ọdún yìí táwọn lọ tabẹ̀rù tí wọ́n pa èèyàn méjì tán sì kú ẹni 12. Oríṣiríṣi ìpè ni mo gbà lórí fídíò yìí. Ìwọ tó bá ti wò lọ wò ó ní the latest video kí n tó post tèmi yìí. Tó oríṣiríṣi ìpè ni wọ́n pè mí lé fídíò yìí lórí, ẹni ṣépè, ẹni sunkún àti oríṣiríṣi bẹ́ẹ̀. Ẹnìkan wá pè mí lónìí bí mo ti ń bọ̀ lọ́fíìsì lẹ́nìkan pè mí wọlé. Obìnrin lẹni náà, kò ní yà í lẹ́nu wípé ẹni yìí mọ arákùnrin tó ń sọ ọ̀rọ̀ fatafata nínú ọ́díò tẹ́ gbọ́ ni. Àkọ́kọ́ náà ó sọ fún mi pé ọlọ́pàá ni onítọ̀hún. In tó wá yà mí lẹ́nu nǹkan méjì ni màá sọ fún yín tó yà mí lẹ́nu. Ǹjẹ́ mọ̀ pé ẹni yìí délédélé ló mọ Sunday Igboho, ẹni tẹ́ gbóhùn rẹ̀ ó mọ Sunday Igboho bí ẹ̀yìn ọwọ́, ó mọ̀ délédélé. Kódà ọ̀gá ọlọ́pàá ọ̀gá ló jẹ́ ní iléeṣẹ́ ọlọ́pàá tó wà nínú Ìgbòho gangan, ìlú Ìgbòho lọ́yọ̀ state, ìlú Sunday Igboho. Ọ̀gá ọlọ́pàá lẹ́ni lonítọ̀hún jẹ́ ní ìlú Sunday Igboho. Kò ní yà í lẹ́nu. Mo tún fẹ́ tó sọ pé ọ̀gá ọlọ́pàá ní police station tó wà ní ìlú Ìgbòho ó ní ẹni tẹ́ gbóhùn rẹ̀ ọlọ́pàá ni, ó sì jọ́gà lóṣẹ́ ọlọ́pàá. Ṣé ẹ wá rí ohun tẹ́ gbọ́ yẹn? Ètò kan ni wọ́n ń ṣe lórí rédíò kan tó wà ní Ìgbòho. Wọ́n ń pè ètò yẹn ní ẹwà Islam. Àwọn ìjábátù yẹn ni wọ́n ní ẹwà Islam ni wọ́n ń ṣe ètò yẹn nílùú Ìgbòho nínú rédíò tó wà ní Ìgbòho. Ètò yẹn lòun wá pè wọlé sí tó fi sọ tó ń sọ ni. Bó ṣe wá sọ yẹn, àwọn míì tí wọ́n ń gbọ́ ètò yẹn lọ́wọ́ ni wọ́n rìkọ́ọ̀dù tó ń sọ ni wọ́n fi ránṣẹ́. Mi ò tí ì ní sọ ọ̀rọ̀ yìí jù báyìí lọ. Ìní sọ̀rọ̀ jù báyìí lọ. Ṣùgbọ́n àṣírí tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nínú ẹ̀ lẹ́gbọ́ yìí. Díẹ̀ àṣírí onítọ̀hún ó tún tán bá mú tí wọ́n fi mọ̀ta ni. Àmọ́ bí tá a bá iṣẹ́ dé olè ń gbọ́ yìí wípé onítọ̀hún ọ̀gá ló jẹ́ nínú iṣẹ́ ọlọ́pàá, ó sì jẹ́ ọ̀gá iléeṣẹ́ ọlọ́pàá tó wà nígbòho. Ó wá sì wà ń bẹ̀ o, kò sí ń bẹ̀ mọ́ o, mi ò lè sọ o. Ṣùgbọ́n títí dìgbà tó fi pèpè yẹn wọlé, ó sì wà nílùú Ìgbòho nígbà yẹn. Rédíò ọ̀hún wọ́n ló sì wà nílùú Ìgbòho dọ̀la. Ètò náà wọ́n ní wọ́n sì ń ṣe dọ̀la. Ìjọ Jímọ̀ ni wọ́n sì ń ṣe ní àyá àná. Wọ́n pè ní ẹwà Islam. Ibi tẹ́mi sì gbọ́rọ̀ yìí dèrè láàárọ̀ yìí ni mo gbọ́. Ṣùgbọ́n mò ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́. Tí n bá tún bá bọ̀ ń jẹ́ kẹ́ ẹ gbọ́. Eléyìí ni àṣírí tó tú sí mi lọ́wọ́ lórí ọ̀rọ̀ ẹni tí ẹ gbọ́ ohùn rẹ̀ lánàá nínú fídíò tí mo ṣe. Tí ẹ bá sì wo àkọlé fídíò tẹ́ ń wò yìí, ẹ rí pé ń tàkọlé rẹ̀ sọ náà nù wípé àṣírí ti tú, ta ló sọ̀rọ̀. Ètí mo wá fẹ́ sọ lé lórí ni wípé tí kì í bá ṣe pé Yorùbá ya látẹnujẹ, tí kì í bá ṣe pé Yorùbá ya ọ̀dájú ẹ̀dá, ṣó yẹ ká ní Yorùbá kan tó máa tẹ̀lé wọn lọ ṣerú iṣẹ́ bẹ́ẹ̀ fún Yorùbá ẹgbẹ́ ẹ nínú. Ẹlẹ́ẹ̀kejì ni pé ó tún jẹ ó mu nínú ìlú ọmọkùnrin yìí nígbòho. Àṣẹ̀dá dájú tó báyìí, àṣẹ̀dá ò bẹ̀rù Ọlọ́run rárá.
tó o bá níkùn kó ṣe kà, tó o bá rántí ikú Gáà kó ṣòtítọ́. Àwọn kan ti lu ayé rí lánàá, wọ́n lo ipò láwọn èèyàn lórí lánàá, ìtàn burúkú ò gbàgbé wọn, ìtàn burúkú láyé palé wọn lórí. Ìtàn wo ni wọ́n fẹ́ káyé pa lẹ́yìn tó bá kúrò láyé? Kí ló fẹ́ dé bá ní ìrìn àjò tó kù tó ṣe lọ? Eléyìí ló máa ń jẹ́ kémi ó máa rò gbogbo gbà wípé àfi kágbáyé ṣe dáadáa, kágbáyé ṣe rere, kó bá máa lẹ́yìn fún wa. Mo wá ní ìròyìn ayọ̀ kan fún wa o. Ìròyìn ayọ̀ wo ni mo ní? Ìròyìn ayọ̀ tí mo ní fún wa náà ni wípé ní agbára Ọlọ́run bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn ọmọ Nàìjíríà tí wọ́n wà ní Amẹ́ríkà, ẹ mà ṣe wọn o nílùú Amẹ́ríkà yìí, ẹ ṣe ẹ kú gbogbo ìgbà, ẹ kú fọmọnìyàn ṣe. Àtẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ wà káàkiri ayé tó kù, àwọn ọmọ Yorùbá tí wọ́n wà ní Amẹ́ríkà, kì í ṣe ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá tí wọ́n wà ní Amẹ́ríkà, wọ́n rin ìrìn kan, wọ́n gbé ìgbésẹ̀ kan tó jẹ́ pé ó lè ràn wá lọ́wọ́ láti tètè yọ olóyè Ìgbòho jáde nínú ibi tó wà. Kí ni ìrìn náà? Ìrìn náà ni pé, àti pé ìròyìn ayọ̀ ni. Àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá tí wọ́n wà ní Amẹ́ríkà, wọ́n sì kóra wọn jọ. Wọ́n lọ sí olúùlú ibi tí a lè ẹ́mbásì, ẹ jẹ́ pé lẹ́mbásì kò lè yé yín, ẹ́mbásì Benin Republic ní Amẹ́ríkà. Wọ́n sì lọ síbẹ̀, wọ́n kọ lẹ́tà, wọ́n ṣàlàyé gbogbo tó ṣẹlẹ̀ Nàìjíríà, wọ́n ṣàlàyé ẹ̀, wọ́n sì mú lẹ́tà fún ambassador ní Amẹ́ríkà ń bẹ̀, ìyẹn ambassador Benin Republic. Arákùnrin yìí kà ó bà lẹ́rù wípé in tó tó yìí ṣẹlẹ̀ wọ́n ní bẹ́ẹ̀ ni, ó wá níṣẹ́ mọ̀ntẹ́ṣì. Ẹ̀rẹ̀ kọ́ ẹ̀tún gbogbo evidence, gbogbo ìntẹ́ bá ní tí ń jẹ́ ẹ̀rí, ẹ lọ kó wá. Ó lóun ṣetán láti gbà, òun sì ṣetán láti kó lọ sí Benin Republic ní ọ̀dọ̀ President Talon láti lọ bá olóyè Sunday Igboho láti lọ bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wípé báwo ni wọ́n ti tètè fílẹ̀. Ẹ jẹ́ n fi wálẹ̀ pẹ̀lú fídíò ibi tí àwọn ọmọ Yorùbá tí wọ́n lọ jíṣẹ́ yìí, àbọ̀ tí wọ́n bá bọ̀ tí wọ́n fẹ́ jẹ́ fún gbogbo Yorùbá. Ẹ jẹ́ á lọ gbọ́, mò ń bọ̀. A lè jẹ́ kán mọ gbogbo bí ọ̀rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀, bí ikú ṣe kú, bí erin ṣe kú, bí ọ̀bẹ ṣe kú. A ṣàlàyé gbogbo ẹ̀ fún wọn. Àwọn náà dẹ̀ fi so bad, wọ́n dẹ̀ fi pìtì fún gbogbo tí ó ṣẹlẹ̀ pé kò yẹ kí irú kan báyìí kó máa ṣẹlẹ̀ ní ilẹ̀ wa. Ṣùgbọ́n nígbà tí a bá wọn sọ gbogbo ọ̀rọ̀ tán, táwọn náà dẹ̀ rí gbogbo nǹkan tí a bá wọn sọ. Dẹ̀ nípa ti lẹ́tà ta sẹ́ndì sí wọn, wọ́n ní wọn tí ì rí ilẹ̀ tí wọ́n máa gba lẹ́tà yẹn ní èyí. Wọ́n lè fún wa ní email wọn pé gbogbo every evidence ní ta bá ní ká forward sí wọn láti ṣe. That's great. Wọ́n ní àwọn máa get back pé gbogbo nǹkan tí a sọ lénìí pé ó ti wà recorded, pé everything pátá làwọn máa get back sí president wọn láti lè jẹ́ kó mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ àti nǹkan tí a fẹ́. Wọn ò dẹ̀ fẹ́ wàhálà wa. So point yẹn ni pé wọn ò fẹ́ wàhálà wa, torí wọ́n mọ̀ pé ní agbègbè yìí pé wọ́n rí wọn gẹ́gẹ́ bí àwọn ibi tó wà òkè tó ṣe kí n dáadáa pé tọ́ bá wá rí wọn sì táwa ṣe ìdúgbò wọ́n mọ̀ pé ìkọ̀kan ti ń ṣẹlẹ̀. Ṣẹ́rí nǹkan tá à ń sọ nìyẹn. A ti wà ń bí for the couple of hours tí à ń sọ̀rọ̀ àtàwá síwájú Benin Republic Embassy láti wá campaign for the solidarity release. Support for our brother Chief Sunday Adeyemo Igboho for his release unconditionally. So right now, as we came in here to see the majority of our dear nation, Benin Republic, our brothers, they invite two of us to go inside, and then we went inside and we explained everything that had been going on in Nigeria to them, and they listened to us and they told us that they are going to give us feedback, that they are sending the report immediately back to Benin Republic country and to speak with Talon that he has to do something concerning the keeping hostage of our brother.
ìlẹ̀kẹ̀ pọ̀ ń gbó kí Ṣàngó tó yan kele láàyò. ọ̀pọ̀ igi ní ń bẹ ní gbóká tó fi gé ọmọ gbẹ́gbẹ̀dù. ilé ìwé Calvary tí ń bẹ ní Arépo ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta mo gbà. kákọ́ ọmọ ní ìmọ̀ ẹ̀kọ́ ìwé tó yanrantí tí ò lábùlà. àní tẹ̀gọ́ ní ẹ̀ ilé ìwé Calvary ni ẹjẹ́ àgbẹ̀ fún o. yàrá ìkówèésí tó kún fọ́fọ́ fún ojúlówó ìwé. yàrá àṣedọ́rawò tó ní àwọn irinṣẹ́ ìgbàlódé tí ìmọ̀ ìjìnlẹ̀ bíbá. yàrá ìkàwé tí ń pe ọmọ wá kà mí. dánwò ń lóbi ìyá ọ̀kẹ́rẹ́. àyè ìgbaniwọlé ń bẹ sí àwọn yàrá ìkàwé bíi ìwé ń derí àbá òṣòfò nursery primary girama kékeré tòun girama àgbà. ìjọba lù ló ń tẹ̀ gbà. Calvary Group of Schools ń bẹ ní 125 Calvary Avenue Pipeline Arepo ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ìpínlẹ̀ Ògùn. ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wọn rèé o @School Calvary tàbí ìkànnì tọrọ yín léka wọn www.calvarygroupofschools.com. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́lẹ̀ kàn sí rèé 08164335641 tàbí 07039884475. Calvary Group of Schools, trust in God. ṣe gbọ́rọ̀ yẹn ayọ̀ yẹn ní agbára Ọlọ́run ọba. Ọlọ́run ó jẹ́ kí ẹ́mbásì kí wọ́n lè bá wa ṣiṣẹ́ lé lórí bí wọ́n ti ṣe àdéhùn. Lágbára Ọlọ́run ó má déhùn wọn ṣe. ní àná òde yìí ó mà ní mínísítà fún ètò ààbò ní Nàìjíríà wọ́n ti sọ̀rọ̀ wọ́n ní ó rọrùn fáwọn láti tètè proscribe IPOB láti pè wọ́n ní terrorist group. ó rọrùn fáwọn láti gbé àwọn tí wọ́n sọ̀rọ̀ lórí Yorùbá nation. wọ́n ní ṣùgbọ́n ní àwọn lára torí pé ó ní òfin táwọn gbọ́dọ̀ tẹ̀lé, ó ní ìlànà táwọn gbọ́dọ̀ tẹ̀lé láti lè sọ pé terrorist ni àwọn bandits. àná ni wọ́n sọ fún wa o, wọ́n ní Yorùbá Ìgbò kò ní ìdí káwọn tẹ̀lé ìlànà kankan, káwọn ṣàgbé wọn ṣé wọn kúkú ṣọbẹ èèyàn kankan, èèyàn tí wọn ò sí nípò. wọ́n ní ṣùgbọ́n àwọn bandit wọ́n ló di dandan o, wọ́n ní ìlànà kan wà táwọn gbọ́dọ̀ tẹ̀lé. táwọn bá tiẹ̀ máa pè wọ́n ní terrorist group rárá, wọ́n láwọn gbọ́dọ̀ tẹ̀lé àwọn ìlànà yìí. kì í sì ṣe ìlànà táwọn lè ṣe kíákíá báyìí. eléyìí ni ìdáhùn sí gbogbo àwọn tí wọ́n ń pèpè pé kí wọ́n pe Boko Haram, àwọn bandit, àwọn Fúlàní agbénipa, àwọn Fúlàní dáràndáràn, pé kí wọ́n pè wọ́n ní terrorist, pé agbésùmọ̀mí ni wọ́n. wọ́n wá ní pé kò possible o, wọ́n ní kò ṣeé ṣe fáwọn láti yá pè wọ́n bẹ́ẹ̀. tó dáa ajá mọmọ tiẹ̀ fún lọ́mú, ó mọtọmọ tèkùrú kì mọ́lẹ̀. ó dùn lẹ́nu wọn láti sọ pé Ìgbòho ń dàlúrú láì dẹ̀ sí nǹkan kan báyìí tẹ́ ẹ lè fi mú pé tó ẹ̀sùn tá a fi kàn rèé o, ẹni tó pa kalẹ̀ rèé, ìyẹn ò yá. wọn ò lè rẹ́nì kankan, wọn ò rí nǹkan kan, wọn ò rí evidence kankan sọ pé àtò ilé Ìgbòho tẹ́ lọ Ìgbòho yóò in tó ṣe rèé. ọwọ́ kó sọ pé òun fẹ́ kí ìlú òun gbòmìnira ó lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. kó tó di pé àwọn èèyàn Nnamdi Kanu náà bẹ̀rẹ̀ sí ní pa àwọn ológun padà, àwọn ológun gbéjà lọ bá wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n bí ẹran, wọ́n sì pa wọ́n dì sí i. tí Súnsànwó bá sún kògìrì bá bùyàn jẹ kí á pa, wọ́n ti sọ pé agbésùnmọ̀mí tiẹ̀ làwọn ti wọn. nísìnyí ó wá kúkọ́ sọ pé Fúlàní tó ń pa kúkúrú tó ń pa gúngùn kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan, wọ́n ń pa àwọn èèyàn nílùú tiwọn náà. kódà ìlú Mr President Fúlàní ń pa wọ́n ń bẹ̀ ní Katsina. kí wọ́n wá sọ pé àwọn ẹni yìí ń tẹ́ ipá tó ìtẹ́ ẹ̀ṣẹ́ tó terrorist ni wọ́n ló nílànà kan tí àwọn gbọ́dọ̀ tẹ̀lé. a rí bẹ́ẹ̀ ẹ̀ẹ̀mẹ́ ní jẹ́mìyẹ́ tí alẹ́ ẹ̀mọ́ Fúlàní ni. Fúlàní ni àwọn tí wọ́n lẹ́nu ọ̀rọ̀, àwọn ní first class citizen, ọmọ ìlú àkọ́kọ́ òun náà làwọn. second class citizen tó jẹ́ ọmọ ìlú ẹ̀kejì náà ni màálù. third class citizen òun wá làwa tá a wà bí Yorùbá àti Ìgbò, third class làwà, ń bá wọn náà lè fi wá ṣe. nígbà tí mo gbọ́rọ̀ yẹn mo súnra kì pé mi ò gbọ́ dáadáa. ìran tí mo wá ń pa yìí ẹ̀jẹ̀ agbọ́rọ̀ lẹ́nu tí Yorùbá ní ẹnu ọlọ́rọ̀ gan láti ń gbọ́pọ̀ òun. ń tẹ́yìn èèyàn bá rí sí mo fẹ́ rí inú kọ́mẹ̀ntì yìí wípé ohun tí mo rí sí rèé o. tó bá jẹ́ pé kílù yìí máa lọ bó ṣe ń lọ yìí, ẹ jọ̀ọ́ fídíò tá à ń ṣe yìí ẹ bá ń fi ránṣẹ́ sí gbogbo ọba tẹ́ ẹ bá mọ̀.
pàápàá jùlọ ibi tí mo fẹ́ ṣó fún yìí kí ọba káwọn ọba ilẹ̀ Yorùbá wò ó, kí àwọn olóyè ilẹ̀ Yorùbá wò ó, káwọn mínísítà, àwọn sẹ́nétọ̀, àwọn House of Reps member ilẹ̀ Yorùbá kí wọ́n wò ó bóyá bó ṣe yẹ kó rí rèé, bóyá ó yẹ kó ní kálukú panumọ́ pé n tó sọ yìí mínísítà ò káre ò sọ dáadáa. Ẹ wo fídíò yẹn rèé. The Minister of Defense, Bashir Magashi, says the procedure that will lead to the declaration of bandits as terrorists is being worked out. The minister said this when he led the nation's service chiefs to the theatre command of Operation Hadinkai in Maiduguri, the Borno state capital. Others in the delegation include the commander of the Multinational Joint Task Force, Chief of Defense Staff, the Chief of Army Staff and his naval counterpart, as well as other service commanders. The tour comes on the heels of the attack on a mobile police base in Damboa local government area, barely 100 kilometers, yesterday night. A lot of progress, and we are happy that the troops are alert and ready to do the necessary operations that will help us to achieve victory in the theater operation. Some of the things we discussed is how we can conduct the next phase of operation, which I think is highly classified and they are not meant for discussion with the press. And I don't think there's anything more than to say that we have gotten the problems that require urgent solutions and the ones that will require a little bit of time for our next move of the operation. Once the procedure is followed, they may be classified as terrorists, but we are waiting for the procedure to be completed. tó ṣe gbọ́ báyìí wọ́n ló ní ìlànà kan táwọn gbọ́dọ̀ tẹ̀lé kó tó di pé wọ́n sọ̀rọ̀ pé ìyẹn tán bá ṣe bẹ́ẹ̀ rárá bá pàápàá tí ẹ̀ ní gbogbo tẹ́yìn tó kù sọ yẹ jazz lẹ́ sọ tó bá wù wọ́n tán bá tẹ̀lé ìlànà yẹn tán tí ìlànà yẹn bá wá sọ fún wọn pé yes ẹ lè pè wọ́n ní terrorist ẹ lè pè wọ́n lágbésùmọ̀mí wọ́n á wáṣẹ̀ pè wọ́n bẹ́ẹ̀ ìyẹn nígbà tán bá ti fẹ́ pàlàjì Nigerians tán àwọn ẹni yìí ń pa gbèjégbèjọ ṣọ́ọ̀tì ẹ̀ nídìí kọ́ọ̀tì ẹ̀ ṣọ́ nídìí kẹ́nìbọ̀dì sọ fún wọn ní ìjọba tó bá nọ́mà kò kẹ́nikẹ́ni sọ fún wọn pé àwọn ẹni yàfikẹ́ pé wọ́n terrorist gbogbo tó ń ṣe pátá ìsìn terrorist act ìwà agbésùmọ̀mí pátápátá ni wọ́n á pa àwọn èèyàn ìtọ́ máa bá sùn wọ́n á bá sùn wọ́n á rèpù ẹ̀ wọ́n á gbowó lọ́wọ́ ẹlòmíì wákìlì kéèyàn wá ní tó ṣe yẹ kì í ṣe terrorist àbáwọn ọmọ ẹ̀ àbí gbogbo àwọn tí wọ́n ti tọ́ jẹ́ sọ̀ǹgbè bẹ́ẹ̀ kéèyàn ní wọ́n ń ṣe terrorist kò sí tó jẹ́ bandit terrorist ní gbogbo wọn kéèyàn kan wá lóde ó nílànà kan tóun máa tẹ̀lé kóun tó lè pè wọ́n bẹ́ẹ̀ adẹ̀pẹ̀ra wa ní wọ́n Nàìjíríà ẹ̀yin tẹ́ pé wọ́n Nàìjíríà ṣé ẹ̀ ríran wò ẹ̀yin àgbàlagbà lẹ Yorùbá ṣé ẹ̀ ríran wò ṣé lóòótọ́ ló jẹ́ wọ́n Nàìjíríà ẹ̀yin tẹ́ bìlífù nù wọ́n Nàìjíríà ṣé ẹ̀ rí pé wọ́n ti fárí apá kan dá apá kan sí. Iskili Wakili tí wọ́n lọ filẹ̀ ní abolongo ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n lọ fún abolongo yẹn ìyẹn ní Ọ̀yọ́ state prison yard tí wọ́n gbé lọ ọ̀pọ̀lọpọ̀ pè mí bàbá prison yard yẹn kọ́ ló wà níbo gbogbo ẹnu mo fi sọ pé prison yard yẹn ló wà lágbára Ọlọ́run fídíò tí máa gbé jáde ní àárọ̀ ọ̀la gbogbo tó táwọn tí wọ́n sá lọ táwọn Fúlàní tó ti lọ pa nínú ìlú bẹ́ẹ̀ ní gbogbo ẹ̀wọ̀n prison yard yẹn gangan ló wà ibẹ̀ gan ni wọ́n kọ́ gbé jáde kọ́ tún wá padà lọ tún lọ gbé àwọn sàngbé ẹ̀ tó kù jáde ẹgbọ́n kan tí wọ́n sọ lórí ọ̀rọ̀ prison yard yẹn mò ń bọ̀. On the 16th of March 2021, an Iyagoku Magistrate Court in Ibadan ordered the remand of suspected kidnapper Iskili Wakili and his two sons in the Abolongo Correctional Facility in Oyo State. Iskili Wakili
had since been in the news, alleged by residents of Ibarapa region of Oyo State to be responsible for series of attacks, kidnappings, and killings in the area. The Chief Magistrate, Emmanuel Igboho, ordered that he be remanded in Abolongo Correctional Facility as he was charged with conspiracy, murder, kidnapping, and armed robbery. What Nigerians believed all along was that Iskilu Wakili was at the Abolongo Correctional Facility. On the 22nd of October, the unexpected happened at the Medium Facility, where Iskilu Wakili was expected and supposedly held. Immediately the news of the jailbreak filtered out, questions started popping. Where is Iskilu Wakili? Journalists kept asking questions, and the leadership of the Nigerian Correctional Service seemed to be evading the questions, and eventually they provided an answer that left so many in the dark. In this custodial center, we don't have any high-profile inmate. The only person we have is that person who has a case with EFCC. And for your information, he's still with us here. He didn't go to anywhere. Iskilu Wakil. He is not here. Sunday Shodepesa. He is not here. When asked to shed light and expand on the almost unclear information provided concerning the status of Iskilu Wakili, the spokesperson of the service in Oyo State, Mr. Lanre Anjorin, said the public should believe whatever the federal government has told them concerning the matter. According to what the minister, that is Ogbeni Rauf Arendeshola, and the Controller General through the DCG admin AM Tuko said yesterday, that's not actually what they said is Wakil and the other person are not incarcerated in Oyo Custodial Center. That's what they were saying yesterday. Okay. Thank you. So, but according to the news we had, sometimes in March, it was to be remanded in Abolongo Custodial Center. So what happened? Well, generally, one other part of our duty is that when anybody is incarcerated with us, we have within the purview of our job to do transfers or to change. So definitely, if somebody was incarcerated in a particular place, it doesn't mean that that person will be kept in that particular place. Okay, can you tell us where exactly Wakili is? Well, I don't have that information with me. I'm not allowed. I mean, I can't actually tell you that information. But then I can tell you that if the minister gives that information yesterday that they are not kept there, then definitely wherever they are safe. Members of the public are also concerned about the status of the high-profile inmates that we all thought was at the facility until the unexpected happened. The question on their lips also is, where is Iskilu Wakili? And the one that even happened in the Okyogun area, Gono area, how many people being killed by Fulani? No one has been arrested. Have you heard about the news that one Fulani has been persecuted or jailed? Since the first 6 years in this government, nothing has been done, and the ordinary man will come on the street and talk to the federal government. The next day, they will get him arrested. The federal government are behind it. I have never seen them talking truth in life, right from the beginning. So I don't expect truth from them. I know what they can do. They will escape this Iskilu Wakilu. They will shed him. They will protect him. Not to put ethnic coloration to the situation on ground, but it becomes imperative to ask what the federal government is doing at this time. If personalities from different regions and different agitations have been given wide publicity, why was Wakili's case given the treatment it was given? It will be on record that not enough information was known and given concerning its status at the incarceration center, moved or not, released or not. Perhaps the federal government should stop parring details
and let the world indeed know where is Wakili. Shade Sheye. Where is Wakili? If he was not in that prison or in that custody, where is Wakili presently? Kò sí àní-àní, Wakili òun gangan ni wọ́n kọ́ wá gbé jáde nínú ọgbà ẹ̀wọ̀n yẹn. Lẹ́yìn ẹ̀ àwọn Fúlàní tó kù wọ́n wá kó wọn. Rí gbogbo àwọn tí wọ́n rí kó ní Yorùbá ló pọ̀ nínú wọn, àwọn tó ń rí kó padà. Gbogbo àwọn Fúlàní ó ti gbé wọn já. Kí wọ́n wá tó lọ, wọ́n ṣe ọṣẹ́ láwọn abúlé kan. Lágbára Ọlọ́run rí yẹ̀ wò lọ́la. Ṣé ẹ rántí pé àwọn gómìnà ilẹ̀ Gúúsù tí a mọ̀ sí Southern Governors wọ́n ṣe mítìnì, gbogbo wọ́n fẹnu jóná wípé wọ́n fẹnu kò síbì kan, wọ́n fẹnu ẹ̀ jóná pé látòní lọ o a fẹ́ rí, ìyẹn ni pé láti July láti August wọ́n láwọn ò fẹ́ rí Fúlàní, bí láti September dẹ̀ ni wọ́n ní Fúlàní kan kò gbọ́dọ̀ tó da ẹran ní erékùṣù ìlú àwọn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ gómìnà dẹ̀ ló buwọ́lù. Jẹ́jẹ́ mọ̀ pé Miyetti Allah jáde láìpẹ́ yìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní dọ̀yà há àwọn gómìnà yìí. Àwọn kọ́kọ́ sọ tó, àwọn Miyetti Allah ikọ̀ free láti sọ tó wọ̀n. Tó rántí wọn pé kò síjọba tó fẹ́ bi àwọn lọ́wọ́ wò. Wọ́n á sọ̀rọ̀ gbàù, wọ́n á sọ̀rọ̀ sàláṣẹ bó ṣe wù wọ́n. Àwọn gómìnà tá a yàn sípò. Ọ̀dọ̀ àwọn gómìnà náà ṣe nù lẹ́nu nù, tó rọ́pọ̀lọpọ̀ wọn ló ṣe rẹ̀ bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé bẹ́nu bá jẹ ojú àtì, bẹ́nu bá sì jẹ kò nílé sòdodo, ẹni tó jẹ dòdò nílé sòdodo ló fà fọ́pọ̀lọpọ̀ wọn tí wọ́n fi rí wọn fín. Ó dín dé àwọn gómìnà tá a dìbò yàn, wọ́n á wá máa sọ̀rọ̀ sí wọn kàṣàkàṣà. Nígbà tí Miyetti Allah tó máa sọ lánàá nísìn, wọ́n ní pé òfin tí wọ́n ṣe yẹn wọ́n ló fi èṣù ní satanic law. Wọ́n láwọn dẹ̀ ti pa àwọn èèyàn àwọn láṣẹ pé ẹ má gbọ́rọ̀ sí gómìnà kankan lẹ́nu, ẹ má dẹran lọ bó ṣe wù yín. Wọ́n wá ní pé táwọn gómìnà yìí ṣe, wọ́n ní wọ́n dájú sọ ilẹ̀ àríwá ni o, kì í ṣe pé bóyá torí nǹkan míì, láì ṣe pé ojú wọn fọ́, wọn ò rí táwọn Fúlàní yìí ṣe. Wọ́n wá pe àwọn arákùnrin kan, arákùnrin yìí má sọ̀rọ̀ tó wú mi lórí. Kódà arákùnrin jẹ́ kó yé wa pé kò sí nǹkan tó jẹ́ afẹ́ gbàlú tiwa, afẹ́ kó lù. Ó ní kò sí tó jẹ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ó ní tó fà gangan, ó náà àìṣòdodo ìjọba lókè. Ó ní tíjọba tó wà lókè tí wọ́n bá ṣòdodo sára ìlú ni, tí wọn ò fi gbàkànbọ̀kan nú, tí wọn ò fi ọmọ kẹ̀kẹ́ kan, ó lọ́mọ tí wọ́n ń fi ọmọ kan kẹ́ kò ní sọ pé òun fẹ́ dá dúró. Ẹ̀gbọ́n tarákùnrin sọ, mò ń padà bọ̀, ẹ̀gbọ́n tó sọ dáadáa. Administration has deployed the Department of State Services in what they allege are clearly illegal nocturnal raids. They claim that the raids have been mainly targeted against the South separatist groups rather than the North terrorist bandits and kidnappers. Give us your assessment to Well, in the first place, let me say this very clearly, that the foundation of every agitation in this country is injustice. The foundation, listen very clearly and put this in your scrapbook, I beg you. The foundation of every agitation, sir, is injustice. As I'm here, if I do a disservice to the woman I call my wife, she will protest and the house may be unlivable. If I'm unfair to any of my children and one observes, I don't think I'm going to enjoy their patronage as their father. The same thing with this country. Let us look at what the president said. The president of the country has attended 2 United Nations General Assembly, and let me put it in perspective. The one that was viral in 2015 was the fact that he was talking about the self-determination for the people of where? Of Palestine. 1. The second one that has not gone viral was the case he has made, also on record, for the Rohingya Muslims that have been wrongly treated by the people of Burma, known as Myanmar. That is the second one that has not gone viral. If the president
could make a case for them, why is the president or the leadership of this country uncomfortable with people asking for self-determination? Nigeria is a signatory to all the conventions available that permit or allows for self-determination. And why would anybody ask for self-determination? It is simply because the person feels, I am not being treated fairly in this marriage that has become very uncomfortable. That is one part of this conversation. Moving forward at the same time, when you are talking about the security operatives, do not forget that one of the most interesting parts of the role they played was to have gone to Kano to arrest somebody that said the president was going to take another wife. That is my own Department of State Service. Arresting people, or arresting somebody who said the president wants to take another wife. In the first place, the president's religion allows him to take 4 wives. And if a man says the president was going to get married, I think that you could leave the police that also attend to civil issues to go and arrest him. The DSS should not be seen in such cases. Thirdly, there was something that happened when they paraded certain things they said they saw in Igboho's home. They saw the paraphernalia of his traditional religious worship. The last time I checked this constitution that I have issues with, freedom of conscience and religion is one. And you cannot circumscribe a man who has decided to be a traditional religious worshipper and protect himself as such by displaying the charms you found in his house. In the first place, the amulet, the charms, are the paraphernalia of his religion. Have you arrested somebody with rosary? Have you arrested somebody with tesbih? Why are you displaying all of those things? That is not part of what you should display. Then at the same time, the DSS came to his house. We have actually gone to places where I've sat with my lawyer friends that the way the DSS entered Igboho's house, was it proper? They said no. Was there an arrest warrant? Was there a search warrant? And don't forget that part of the issues described by the governor was that you cannot send people into a state when the chief executive is not aware. They went to Igboho's home. Governor Makinde was not aware of people coming to do such job. That is also a disrespect to the first citizen of the state, a disregard. Then let me also say this. When Afara Aku, the place of Nnamdi Kanu, was actually besieged by the military, do not also forget that the governor of that state was not aware of it. Let us walk within the confines of the law that we have sworn to uphold. These things are the reasons the governors of the South are saying certain things should not happen. And let me say this very clearly. The agitations may not abate, because if you think you have curbed one, other people are actually rising up and saying, no, treat people. Do you know that the Anglican Church in the East, in Anambra, for instance, according to certain things that I read recently, have stopped the use of the Nigerian flag, and of course, they don't accommodate the national anthem again. That I read somewhere about 3 days or 48 hours ago. You see, when people see that you are not listening to them, they will find a way to get your attention. For instance, we are talking about the South people at the same time who are complaining. Respect being shown to the people of that region. Let us know that as students of political history, it took a lot of battle for them to even get the 13% derivation that they get today. And they are still telling you that the host communities are affected. Excuse me, people, I have traveled in the south of the country. I've gone to the pipelines. I am not a media person that sits in Lagos and talk. I have gone to the creeks. I've gone to the waterways of Ahoda. I've seen this pipeline, and I see the stark poverty in the lives of these people. Wow. Let us treat this country with fairness and justice so agitations can stop. Do you need a reliable agent to clear or forward your goods intact and with no delay? Then look no further. AY Deplat International Limited is the best bet. Clearing and forwarding is our business. We are a licensed freight forwarding company providing a wide range of services such as air and sea freight forwarding, imports and export, door-to-door services, tracking and delivery, international logistics, and several other related services. Visit us today at our Port Harcourt office, number 8 Eastern Bypass, Obumna Bali, Port Harcourt, Rivers State. Email aydepart@yahoo.com or delashi@yahoo.com. Lagos office, 71 Payne Crescent, Apapa, Lagos, Nigeria. Telephone 0803-150-4595, 0808-700-4188 or 0809-782-9483. AY Deplat International Limited. In God we trust. AY Deplat International Limited.
fún ẹnikẹ́ni tó bá ní nǹkan kan tó fẹ́ gbé lọ sókè òkun láti Nàìjíríà abẹ́ fẹ́ gbé nǹkan látòkè òkun nínú Áfíríkà ní àbí outside Africa lẹ́ti fẹ́ gbé ẹrù wọ Nàìjíríà mọ́tò ní àbáwọn nǹkan míì ẹ sáà kàn sí AY Delpat ní agbára Ọlọ́run wọn ò jíṣẹ́ náà ju bẹ́ẹ̀ ṣe rán wọn lọ wọn jẹ tí ó dùn mọ́yé ṣe ẹgbọ́n tárákùnrin sọ kò sí nǹkan tó fa gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí ju pé àìṣòótọ́ ìfẹ̀tọ́mọnìyàn dùnyàn àti ìfìkankẹ́kan ìrí ìran kan tó dáa jùran kan lọ ìfẹ́ fi ìran kan jẹ gàba lórí ìran kan gbogbo táwọn Fúlàní ṣe dáa àmọ́ gbogbo tí Yorùbá bá ti sọ wàhálà ni níjọ́ wo la fẹ́ ṣe lé ìgbà níjọ́ wo la fẹ́ bọ́nú ẹ̀ Yorùbá lánàá wọn ò sọ pé àwọn fẹ́ lọ àmọ́ lónìí wọ́n ti sọ bẹ́ẹ̀ nítorí ìfẹ̀tọ́mọnìyàn dúnú ní nítorí wípé oníkálùkù ti rò lọ́kàn ara rẹ̀ pé àwọn lè mú Yorùbá mógùn àwọn lè mú wọn lọ́dẹ̀ Yorùbá wá láwọn ò ṣọ̀dẹ̀ mọ́ o kò sí ọ̀dẹ̀ ní Ìdọ̀rì mọ́ kódà wọ́n lọ́bọ̀ Ìdọ̀rì gan wọ́n ní wọ́n ti ń wọ súùtù kò sọ́bọ̀ ń Dọ̀rì mọ́ wọ́n láwọn ọ̀bọ ọbẹ̀ tí ń wọ súùtù wọn ò ṣàlèdè mọ́ nítorí ẹ̀ lóníkálùkù ṣe sọ wípé sẹ́ àfikẹ́ ìpíndọ́gba ṣé Yorùbá ní pín eré láàrin má pèkọ̀ jù kan lọ bó ti rí nù àwọn agbésùmọ̀mí mo sọ fún wa pé ìyà tí wọ́n fi ń jẹ wọ́n nílẹ̀ Haúsá ó fẹ́ẹ̀ ju tiwa lọ àyùbá àwọn ibì kan wà tó jẹ́ pé àwọn gan ni wọ́n ń gbowó orí àwọn ni wọ́n ń gbowó orí gbogbo àwọn nǹkan yìí parapọ̀ ẹ wá lẹ́ẹ̀ni pé wọ́n ní agbésùmọ̀mí ṣùgbọ́n gbòó tí ó ṣẹ̀ tí ó rò àwọn tó jà fún Yorùbá nation ẹ kó àwọn yẹn ti sàtìmọ̀ ẹni terrorist ni wọ́n rárá o àfi ká tọ́jọ́ sọ kó yéra wọn àwọn aráàlú pírẹsidẹ́ǹtì gangan aráàlú búbù fúnra ara ẹ̀ àwọn náà sọ ọ̀rọ̀ ilẹ̀kùn lórí ìyà tí àwọn fúnra àwọn ń jẹ ìbí gọ́fúnà wọn náà wà náà tó ti ń pè wípé kí wọ́n pe àwọn ẹni ìní kán pè wọ́n terrorist tí Gumi sọ pé tẹ́nikẹ́ni bá gbìyànjú láti pè wọ́n terrorist pẹ̀rẹ́ wọ́n máa bà Nàìjíríà jẹ́ ni ẹnìkan sọ bẹ́ẹ̀ lẹ́nu ó dẹ̀ ń rìn lọ́fẹ̀ẹ́ lófò nílùú yìí tí ó dẹ̀ sí tó ṣẹlẹ̀ sí ẹni tí ò wá sọ ìlàtàrú ẹ̀ ẹgbẹ́ ti pamọ́ sátìmọ̀ àwọn aráàlú búbù ẹgbọ́n tó wí lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí mò ń bọ̀. Usman spoke in Yola during a memorial lecture in honor of Meta Masule, organized by the Coalition of Northern Groups. The theme of the lecture is reorientation of the North, signifying the core values. Some Northern elders at the event expressed worry over President Muhammadu Buhari's style of leadership. They urged Nigerians not to be deceived again by any politicians who whip up religious sentiment while canvassing for votes. I'm from Katsina, where the president comes from. Before this government came, we did not know what IDPs look like. Now a third of my state, the president's state, is under siege by bandits. Our capital city is filling up with IDPs. We never saw that. The president doesn't call to commiserate with us, doesn't speak about banditry. Listen to him. Each time he talks about insecurity, he talks about Boko Haram. Banditry is more difficult and more lethal to this country than Boko Haram. And I'll tell you why. Boko Haram is located in one place, the Northeast. Bandits are all over this country. I and Sheikh Gumi went and visited 6 states, deep into the forest, and met all the war commanders, exposing ourselves to risk because we knew it was wajib. It is our responsibility and our duty. We're not going to wait for any government that comes and lies on propaganda and says, oh, they have been decimated, they have been this, we are going to take the war to them, or kinetic magnetic magic. All that nonsense we found out was nothing but nonsense.
ladies and gentlemen, give me 100th of the military budget, and I will invest in people. Instead of investing in the military, invest in people. Governors do not invest in people. It's selfless. That we shouldn't pay attention to religion. We shouldn't pay attention to choosing leaders by ethnicity, because we have done so. We have failed woefully. That was what we used in electing Buhari, and we have seen the result today. The government has failed thoroughly and totally. And nobody can come from Abuja or Lagos or even Washington that will secure northern societies if we don't go back to our traditional justice system, where the elders are involved in justice, young people are involved in obedience, and military and community policing. We all knew how our societies were 2 decades ago. We cannot degenerate. Our leaders should come back to the societies, talk to the people, and go back to our traditional systems of doing things. To champion the struggle of ensuring the quality of education, not only in northern Nigeria, but in Nigeria at large. 3, the dilapidated structures we are observing in our various institutions, the decaying of the education system in our institution must be revived. We are all out to ensure that we revive the glory of Nigerian students, particularly in northern Nigeria. Our students are being kidnapped rampantly. Our students are being taken away. Our schools are being closed on daily basis. Skyrocketed increase in tuition fees, skyrocketed increase in accommodation fees. Everywhere in Nigerian students are no longer victimization, political victimization, sexual harassment in our campuses. It's everywhere. Àwọn tá ẹ gbóhùn wọn yìí ọmọ Katsina pátápátá ni wọ́n. Ẹgbọ́n tó sọ ó ní a má dàgbò ẹni jákujàku yẹn lóhùn. Tó bá dójú ṣúṣú mo mọ̀ pé fúnra máa là. Èmi mọ̀ o, mo mọ̀ pé a ti gbà bẹ́ná àti gbàgbó. A ti ṣe mistake àti fọwọ́ ara wa fa wàhálà nípa dídìbò fún búbù. Àmọ́ ẹ fọkàn balẹ̀, ẹni tó mà ti dé olúnàgùn náà ni ó mà ti lọ ẹ̀. Gbogbo tí wọ́n ń ṣe yìí ìgbà díẹ̀ báyìí náà ló kù. Tó dé mi lójú ni pé láìpẹ́ láì jìnà solution máa tó wà, ìdùnnú máa dé bá gbolẹ̀ Yorùbá. Tó ní tẹ́gbà gbàgbé ní ìjẹta mo gbé fídíò alákùnrin kan wá tí mọ́tò pa àbúrò ẹ̀. A ti gbé wá ti pẹ́ gan, ó ti tó bí oṣù kan àbọ̀. Ẹ̀yin èèyàn gbà náà ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dáwó to the tune of 150,000 la rí nígbà náà. Arákùnrin tí mo sọ yìí àwa wọn lọ sí Ìbàdàn, ó dìjẹjọ lẹ́nì gẹ́rẹ́gẹ́ tá a wá wọn lọ́jọ́ Sátidé. A rí wọn àdàmú gan kó tó di pé a padà gẹ́ẹ̀tì àdírẹ́sì náà níbi ọ̀sẹ̀ méjì sẹ́yìn kó tó wá di pa wá wọn lọ Sátidé. A rí ìyàwó ẹni tí mọ́tò pa, ìyá Mary ló jẹ́, ọmọ kan ṣo tó bí sọ́wọ́, Mary lórúkọ ẹ̀. Ó lóyún sínú gbà tí ọkọ ẹ̀ kú. Ìrònú pọ́kọ́ kú, oyún náà bàjẹ́ ó wálẹ̀. Tó mo ṣó fídíò yẹn ní ìjẹta. Tó bá tó dọ̀la lágbára Ọlọ́run máa tó tún ṣó káwé èèyàn tó tún wò láti fi rán wa létí, torí pé arábìnrin yìí a fẹ́ gba ṣọ́ọ̀bù fún. Tá a bá gba ṣọ́ọ̀bù fún tán, ó ní ìdí freezer, ó ní ìdí generator tí a fẹ́ rà síbẹ̀ fún. Gbogbo akútimọ̀ náà Nàìjíríà pé àwa sanwó náà ní àwo òlò náà kò sì bí wa nú, ara ṣéǹjì tí wọ́n promise wa náà ni. Nítorí ìdí èyí a fẹ́ ra generator náà sí. Mo tún wá rò lánàá pé tá a bá ra generator tán, ọjà kan lóbìnrin sá máa kó sínú gbá. In tí mo sọ nínú fídíò yẹn orí generator la fi mọ́, àti generator àti deep freezer méjèèjì àṣẹ 600,000 fún. Ṣùgbọ́n àwa rántí wípé a máa rajà sí asápàdú gbogbo ẹ jẹ́ ká ní 1 million tàbí 800,000. Àwọn èèyàn dẹ̀ ti ń da owó, àwọn èèyàn ti ń bá wa dá sí. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bí ìwọ náà bá wá fẹ́ dá sí, tó bá fẹ́ dá sí, nọ́mbà tó fi nǹkan tó bá fẹ́ fi dá sí ránṣẹ́ sí, nọ́mbà náà lẹ wò lójú ìwòran wa yìí. Universal Empowerment Fund òun lórúkọ ẹ̀. Ìyẹn ni NGO tí bàbá Gbàgede mọ̀ dá sílẹ̀. Anything tá bá fẹ́ ṣe
ìrànlọ́wọ́ tá a bá fẹ́ ṣe fáwọn èèyàn orí NGO yìí la máa ń lò sí. Bákan náà ni pé yàtọ̀ fún owó yìí ẹnikẹ́ni tó bá jẹ́ pé ó ní nǹkan kan tó fẹ́ ṣe fóbìnrin láyé ọ̀tọ̀ bóyá ọmọ ẹ̀ lẹ́fẹ́ rán léèwé àbí nǹkan mi lẹ́fẹ́ ṣe ẹ pè nọ́mbà mi lágbára Ọlọ́run ọba màá dá yín lóhùn kájọ sọ. Ṣùgbọ́n o tówó náà bá ti péye tí ó tó fi ra nǹkan fóbìnrin á lọ ra freezer á sì ra generator lójú gbogbo ayé náà láṣẹ gbé fún èyí tá a lọ níjẹjọ 50,000 la kó fún nínú 200,000 tó wà lọ́wọ́ wa. A sì sọ fún pé kó rè wá ṣọ́ọ̀bù tó bá ti ní ṣọ́ọ̀bù tó ti rí ṣọ́ọ̀bù á san owó ọdún méjì ṣọ́ọ̀bù yìí nínú 150,000 tó wà lọ́wọ́ wa. Tí ò bá wá tó á yọ nù táwọn èèyàn ti dálẹ̀ nínú owó freezer àti owó generator á fi kún. Á sì máa wá fún yín lésì bó bá ṣe ń jẹ́ gbogbo gbà. Tó ẹjẹ́ á dé ilé agbára náà mò ń padà bọ̀. Categories of schools of learning are within our vicinity. Citadel of Learning are in existence today, but Calvary Group of Schools, Arepo, is one in a million. Teaching of students with suitable learning and understanding with excellence, Calvary Group of School is the best choice with a conducive teaching environment. Equipped library with basics books, certified laboratory with modern scientific equipment, conducive attractive teaching classrooms. Give it a trial as it convinces you. Admission is still in progress into these following classes: crèche, nursery, primary, junior secondary school, and senior secondary school. Calvary Group of Schools is a government-approved school situated at number 1 to 5 Calvary Avenue, Pipeline, Arepo, Obafemi Owodo Local Government Area, Ogun State. Calvary Group of Schools mail is school@calvarygroupofschools.com. Admin @calvarygroupofschools.com. Facebook handle @school Calvary. Website address www.calvarygroupofschools.com. Phone numbers 081-6433-5641 or 070-3988-4475. Calvary Group of Schools. Trust in God, building on solid foundation. Tó ibi tí a bá ṣẹ́dé lórí obìnrin rèé iléèwé tí wọ́n polówó tán yìí ẹ̀yin tí ẹ bá ní àwọn màjèsín tí ẹ ní ọmọ wẹ́wẹ́ ọmọ secondary school tó ń lọ sí iléèwé ẹ ṣe fi sí iléèwé tí wọ́n ń sọ yìí orúkọ iléèwé náà máa jẹ́ Calvary Group of Schools ní Arepo ní ìlú Ogun State ibẹ̀ ló wà o Calvary Group of Schools ní Arepo. Arepo ti ọ̀nà ṣìhún ni o Arepo ti ọ̀nà mòwe ìbàfò ni o kì í ṣe tinú Ṣàngó. Ẹ pé nọ́mbà tẹ́ ẹ rí lórí ìwòran yẹn ẹ pé ẹni tó níléèwé náà nọ́mbà ẹ̀ wà bẹ́ẹ̀ ẹ jọ sọ̀rọ̀ ìjọ dúnàdúrà láti second term wọ́n ń gba ọmọ wọ́n ti gbọmọ síléèwé. Àṣírí kan tèmi wá rí léèwé yẹn ò ní pé ṣé rí yàrá àkàwé wọn mi ò tí ì rìwú ẹ̀ rí àbí yàrá àkàwé tó ní AC air condition wà nínú yàrá àkàwé wọn. Yàtọ̀ fún yẹn ṣé ọmọ àkàwé nínú yàrá àkàwé tí air condition wà orí ẹ̀ ò ní pé wálé in tí wọ́n ń kọ kò ní gbọ́yé. Yàtọ̀ fún yẹn yàrá kòwé sí tá a mọ̀ sí library kódà kò sẹ́lẹ́gbẹ́ nínú Nàìjíríà gbogbo iléèwé tèmi ti lọ lẹ́yìn iléèwé Abọ́lárí college nìkan tá a rí ní Òkè Ìlá ni mo tó rí pé tó ní yàrá kòwé sí torí bẹ́ẹ̀. Bákan náà ni pé ẹ̀rọ ayélujára tá a mọ̀ sí kọ̀ǹpútà gbàgbèje báyìí lọ níbẹ̀ ó tó wá kéré o. Àwọn yàrá àgbàfẹ́ tó jẹ́ pé ọmọ fẹ́ sùn ọmọ fẹ́ rìláàsì bí tàṣẹ olóyìnbó ó wà ní iléèwé wọn bẹ́ẹ̀. Eré ìdárayá ńkọ́ pápá eré ìdárayá wọn báyìí àfi bíi ti Olympic bíi ti Wembley Stadium ní London wọ́n wà níbẹ̀. Yàrá àdánrawò tí à ń pè ní laboratory tí wọ́n ti máa ṣe tí àwọn ọ̀dọ́ tí wọ́n ṣe sáyẹ́ǹsì tí wọ́n ti ń dánra wò tí à ń pè ní laboratory gbogbo tó wà ńbẹ̀ yẹn kọjá bẹ́ẹ̀. Ẹ̀yin lọ kẹ́ ẹ lọ járọ̀ mi ní Calvary Group of Schools ní Arepo. Wọ́n ní primary wọ́n ní secondary wọ́n ní iléèwé jẹ́lé òsinmi tá à ń pè ní nursery gbogbo ẹ̀ ni wọ́n ní lápapọ̀ ẹ̀yin ẹ ṣàkàn sí wọn ẹ mọ̀ pé rere ni Olúwa. Tó oníyanṣẹ́ ọlọ́kàṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wa fìfẹ́ jẹ tèmi gbogbo iná là dúpẹ́ lọ́wọ́ ẹ̀ mi ò sọ fún yín pé kùtì ayọ̀ ní àjà sí ẹ wá jẹ́ sáré fi kíní kankun ṣe rí gbogbo ẹ̀dá tó bá ti sọ pé ẹ̀dá ọmọ ẹgbẹ́ òun lòun ò máa ba tiẹ̀ jẹ́ ẹ sáàjì ó fọkàn balẹ̀ o tí Ọlọ́run ò bá tí ìmúbàjẹ́ bò náà Ọlọ́run ṣe nǹkan míì lọ́wọ́ ni
ó ń lọ lára kó lè fìyà tó dáa jẹ ni. Ó dáa o kí ìwọ tètè yí padà nínú ìkà. Ṣé ìwà ni àwọn èèyàn hù tí wọ́n kérò lọ sílé Ìgbòho tí kan tó wá ń fọ́nbù tó tún sọ pé ṣèbó ní káwọn má wà lóru, ṣèbó ní káwọn má ṣe kinní kan. Àṣírí rẹ̀ ló tún tẹ́ gbọ́ ta sọ yìí o. Ẹ̀yin tẹ́ bá wo fídíò yìí láti bẹ̀rẹ̀ rẹ̀ o, àṣírí rẹ̀ ti tú àti mo nítọ̀hún. Ọlọ́run ó yọ́nú sí wa. Fún ẹ̀yin tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa, àwọn bí tá a wà káàkiri, a wà lórí Facebook Gbàgédèmọ̀ with Aláwìyé Báyọ̀, a wà lórí Instagram Gbàgédèmọ̀ _22. Bákan náà ni pé a wà lórí YouTube Bàbá Gbàgédèmọ̀ TV, òun náà là ń jẹ́ lórí YouTube. Oníyanṣẹ́ ọlọ́kàṣílẹ̀ kan sí, ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́ o, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di. Ẹ subscribe sí orí YouTube channel wa kájọ kọ́mọlùbọ́. Ẹ wo ibi tó kọ subscribe sí, mo tún fẹ́ já yín sí pé ọ̀fẹ́ ni, mo gbà kọ́bọ̀ lọ́wọ́ ẹni. Nínú ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹ wo ibi tí wọ́n fi àmì aago sí. Tí ẹ bá ti tẹ aago yìí, ẹ̀yin náà ẹ ti di ẹni tó jẹ́ pé ẹ ti sọ fún YouTube pé mo fẹ́ máa gba alamí tí channel Bàbá Gbàgédèmọ̀ tó bá ti gbé ètò kan jáde. Gbogbo ètò tá bá gbé jáde wọ́n á máa wá fún yín ní alamí ẹ̀, wọ́n á máa wá sọ fún yín pé Bàbá Gbàgédèmọ̀ nínú channel ẹ̀ o wọ́n tó ti gbé ètò kan jáde. Ìtumọ̀ aago tá a ní kẹtẹ ní olóyìnbó pè ní notification bell. Bákan náà ni pé ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ wo ibi tí wọ́n kọ follow sí kẹ́ follow wa. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram náà, a rọ̀ yín ibi tí wọ́n kọ follow sí, ẹ bá wa follow ẹ̀. Ẹ jẹ́ kájọ kọ́mọlùbọ́ àwọn nǹkan tá à ń sọ yìí, ẹ bá wa ṣe bẹ́ẹ̀. Kájọ kọ́mọlùbọ́ kí gbogbo ẹ̀jọ̀rọ̀ wọ̀ bọ̀ ní agbára Ọlọ́run ọba. Ojú tẹ́ fi ń wò mí ò dé fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di. Èmi ọmọ yín náà ni Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà l'Ábẹ́òkúta. Títí tá tó fi pàdé ní ọ̀la ọ̀sẹ̀ ní agbára Ọlọ́run ọba Lédùmarè. Èmi ò ní kú, ẹ̀yin náà ní kú, wọn ò ní kéde kú kọ̀ọ̀kan nù wa. Àti ní dẹni tá yóò dìde ìṣẹ́jú kan fún o lágbára Olódùmarè. Ẹ ṣé o, ó dàbọ̀. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànàkú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setters. Bàbá Gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ flẹ̀ má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede ìmọ̀ TV. Èdùà Òkè ló dirí ẹwà fákòkò o, bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀ ẹwà rẹ̀ àkàlẹ̀ àkà oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà 070 38 22 61 60. BGI TV, Bàbá Gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta. Bàbá Gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.